kiri àwọn ìjọba ìbílẹ̀ wa ní ìpínlẹ̀ ìfún ọjọ́ mẹ́ta ń sìn. Eléyìí ló máa jẹ́ ìjọba ìbílẹ̀ 15 tó máa jẹ́ ókú ẹyọ kan tó máa ṣe ní ọ̀sọ́ yìí ní Adó. Mi ò kí ń ṣe àlejò ní kẹrẹ ní ìbàyà, mi ṣàlejò ní mí. Ó ní ìdí mẹ́ta tí mo fi ń káàkiri gbogbo àwọn ìjọba ìbílẹ̀ wa. Fẹ́lẹ́ lè láwọn kan tí wọ́n máa wò pé ṣebí àwọn màdán ṣe ìwà ní ọdún tó kọjá. Ó ní ìdí tí mo fi ń káàkiri máa tẹ̀ sọ ìdí mẹ́ta náà. Ìdí kìíní tí mo fi ń káàkiri ni pé mo wá dúpẹ́. Mo wá dúpẹ́ gbogbo oore tí ẹ ti ṣe fún wa ní kẹrẹ ń bì. Mo wá dúpẹ́ fún gbogbo àdúrótì yín, gbogbo àdúrà yín àti gbogbo iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe láti rí pé ìjọba ọkọ mi Dr. Kade Fayemi pé ìjọba àwọn orí ẹsẹ̀ múlẹ̀. Ẹ ṣe àdúpẹ́ o. Ìdí kejì tí mo fi ń káàkiri ni pé mo wá kéré òkòdélé. Ṣé mo fẹ́ fún àwa ta ní ọmọ onídàálẹ̀? Ó lè jẹ́ ìdálẹ̀ ta mọ̀ sí Èkó, ó lè jẹ́ Ìbàdàn, ó lè jẹ́ Àbújá, ó lè jẹ́ Jóló Òyìnbó. Ibikíbi ta bá ń pè ní ìdálẹ̀ fún àwọn ọmọ wa, àdúrà wa ni pé kí àwọn ọmọ wa kí wọ́n kéré òkòdélé. Ó ti pẹ́ tí mo ti ń ṣiṣẹ́ fún ìdàgbàsókè obìnrin káàkiri àwọn orílẹ̀-èdè kan ní Áfíríkà àti gbogbo àgbáyé. Òótọ́ ni gbogbo nǹkan tí àwọn mọ́míwà kò sọ̀yà sọ lẹ́ẹ̀kan. Àwọn èèyàn tó máa ń bèèrè lọ́wọ́ mi pé kí lẹ máa gbé ṣe gan fún àwọn obìnrin wa lẹ́kìtì, mo máa ń sọ fún pé ní sùúrù ọlọ́run á fún wa ṣe. Mo dàá dúpẹ́ lọ́wọ́ ọlọ́run pé ní ọjọ́ òní àti ìríṣe o àti kí oore kó wáyé o. Àwọn obìnrin wa ní Èkìtì, wọ́n máa bẹ̀rẹ̀ sí ń jẹ nínú àǹfààní nǹkan tá a ní Èkìtì Development Foundation. Tí ó bá jẹ́ pé mo ti ń sin orí olórí láti jọ yìí tí mò ń ṣiṣẹ́ sílùú onílùú, ó ṣàyẹ kó dé ọjọ́ kan tí màá sọ pé ó yá lé tèmi yìí o. Èmi náà nílé o, èmi náà nílùú wo. Àwọn obìnrin tó lè wà nílùú tèmi, wọ́n ní ìrànlọ́wọ́. Mo ní ìdí kìíní tí mo fi ń bi ni pé mo wá dúpẹ́. Ìdí kejì ni pé mo fẹ́ wá fi àjọ mi hàn ìtàgọ̀ sí Èkìtì Development Foundation. Ìdí kẹta tí mo fi ń káàkiri ni pé gẹ́gẹ́ bí àwọn kọmíṣínà fún ètò obìnrin ṣe sọ lẹ́ẹ̀kan, ó ní àwọn ètò kan, àwọn ìlànà kan àti àwọn òfin kan ta ti gbé kalẹ̀ nípa ọ̀rọ̀ bí obìnrin lè ní ìlọsíwájú ní ìpínlẹ̀ Èkìtì. Àwọn ètò wọ̀nyí a mọ̀ nípa àwọn kan nínú wọn, ó dẹ̀dà ipa ti gbàgbé nípa àwọn kan. A wá ní ó yẹ ká káàkiri ká máa ṣe ìtaníjí tàbí ìpolongo lórí àwọn ètò wọ̀nyí, èyí tí à ń pè ní sensitization and awareness. Torí náà gbogbo àwọn nǹkan tó ti ń sọ fún wa látàárọ̀ nípa àwọn ọ̀rọ̀ tí àwọn èèyàn tó bá bá a sọ, bó ṣe pa kòkòrò HIV/AIDS, bó ṣe nípa ti ọ̀rọ̀ àìsàn jẹjẹrẹ ọmú, tàbí nípa bá ṣe lè fi ètò sọmọ bíbí, bá ṣe lè máa tọ́jú àwọn ọmọ wa, bá ṣe lè máa ṣe pé kí ṣe kápá bẹ́ẹ̀. Wọ́n sọ pé mo ti gbé ètò yìí wá wípé kí a lè máa fi yẹ ara wò nínú ilé wa torí àìtí ní ẹ̀rọ ní ìpínlẹ̀ yìí tá a lè máa fi ṣe àyẹ̀wò ara wa, ìyẹn tí àwọn òyìnbó ń pè ní mammogram. Dìgbà tá a máa níyẹn, eléyìí ni a sọ pé káwọn obìnrin wa máa lò. Ṣùgbọ́n aláàjì jẹ́wọ́ wípé owó ẹ̀ ń wọ́n díẹ̀,
Sorry no, gbogbo bi ta nlo amule awon chairman wa lowo pe ko jo ko ba wa subsidize ko ba fi owo kun ki awon obirin wa ko le ma ba ko le ba rira ejo chairman elei fun eje ma fa awon chairman lati won awon kan to ti so siwaju nipa oro bi obirin le se ni ilo siwaju ni ipile Ekiti oro ti mo fe so ni pe ejo je ka ma fu obirin laye ti abari obirin to ba fe jade lati da si oro bo se nto ilu lati se oselu tabi lati se asaju ko ni dodo ko jo mo ipa kankan e je ka ran mo lowo e je ka je ko obirin jade ko se nkan to ba fe se ti aba wo omo nile ewe ta so pe iwo omo obirin yi to ba ti kawe mewa o ti to ko joko lo wa bi lo wa seko to ba ya ba ro ko fe iwo omo okunrin a ti raka a sun mo lo si university e jo so da be emere ka ma se mo tori bi a se lo bayi ni orilede wa Nigeria ojo na o ni jimo nsin te ma ni obirin to ba je president ai ti obirin to je governor Osuba ti nde be ati ni package gomina beta ni gbogbo won ejo ti a ba je ka won obirin wa ki won kawe lati kekere ta ba je ki ka ba fun oni nkan ta le ba fi ti won lo si waju se o ma se se obirin lo nse ise oselu obirin lo nto ilu obirin lo nto le o se je pe obirin to ba nse gbogbo ise won yi to ba ti di asiko ti e ko ma pin nkan to da igbe ni awon okunrin ma ti ra won mole ejo en daddy ẹjẹ gba láyé o àwọn ọkùnrin wa ti ra wọn mọ́lé wọn bẹ̀ sí ń pín ipò lágbókò ooru lágbó méjì ooru níbi tó bìnrin rere ti wà ní ètò tí ń tọ́jú ọmọ tó ti ń tọ́jú ọkọ ẹjọ ẹmẹ́lẹ̀ kan máa yin obìnrin jẹ mọ́ o àròkọ tí mo fẹ́ sọ ni ṣùgbọ́n kò ní ṣeé ṣe bẹ́ẹ̀ tí àbá bẹ̀rẹ̀ láti ìgbà tí ọmọ obìnrin ti wà ń kékeré ṣé àgbà bẹ́ẹ̀ ní àkótán ara nǹkan tá a bá dé ni pé a fẹ́ pín àwọn kọ̀ọ̀kan fún àwọn obìnrin ní ìjọba ìbílẹ̀ ìkẹrẹ a máa fún àwọn ẹlẹgbẹ́jẹgbẹ́ kan ní owó tó fi ṣe àwọn kọ̀ọ̀kan láàrin àwọn ẹgbẹ́ wọn ẹjọ mo fẹ́ sọ nǹkan tí owó yóò sì fún o owó yóò sì fún pé ká lọ fi mú aṣọ ẹbí owó yóò sì fún pé ká lọ fi san gbèsè owó yóò sì fún pé ká sọ pé a fẹ́ lọ fi ṣòkú afẹ́lẹ́ fi ṣe patí nígbà tó bá fún wa lówó fún ẹgbẹ́ wa tó bá lọ mú owó yẹn tá lọ fi ra gèlè àsìkò tá fi ra góòlù àsìkò kí ló máa kù lẹ́yìn ọ̀la ẹjọ́ kí ló yẹ kówó náà wà fún ṣé bó ṣe máa rí nìyẹn pẹ̀lú òkú ọlọ́run gbogbo nǹkan tó bá dáwó ní ayọrí sí rere o. ilé ìwé ìsẹ̀lẹ̀ ló san ní camp primary school ojó bàbá gbọ̀dún rọ̀gán ọkùnrin. Bí a bá ti wá ń gbọ́ orúkọ yìí láì já àgbàlagbà kan ni mo pè yẹn o. Mo jí Sọ́lá Adébóyè. Wọ́n sẹ́nìkan kó wá bá wa gbé. Ẹjọ́ bá mi ràn wọ́n lọ́wọ́ ẹ̀yin òṣìṣẹ́ ìjọba àbílẹ̀. Ẹ ṣàánú ajé o. Ìmọ̀jẹ ìrìn ọkọ̀ ọ̀nà múroko nínú oko. Ìdàbọ̀ ìṣàánú kò hàn. Kọ́ gbé kúrò pàápàá kó tó ọjọ́ fún. Ẹ ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún ọlọ́lá ya gómìnà ṣé o ṣùgbọ́n yín ló. Òjò Anna ohun tí a fi ń tẹ́ ọmọ obìnrin òun náà ni àwọn máa gbà kò wá tọ́ kò sì yẹ bí kí a fún màmá wa ní àtẹ̀wọ́ tó dára. ọ̀ fi bí wọ́n ọmọ olùkọ́ ẹ̀dá máa ń fi bí wọ́n. Amaro, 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 Amaro
Ajifowo bowo I will be.